agbébọn dènà àwọn sójà àti ọlọ́pàá nípínlẹ̀ Kebbi, ọ̀pọ̀ ẹ̀mí ló ṣòfò. Púpọ̀ lára àwọn ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, àwọn ọlọ́pàá àti àwọn aráàlú ló farapa yánnayànna níbi ìkọlù ìbúba tí àwọn agbébọn ṣe ní agbègbè Giro Masa níjọba ìbílẹ̀ Shanga láìpẹ́ yìí. Ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídéé tó kọjá ni a kò tíì mọ iye àwọn ènìyàn ní pàtó tó farapa. Àmọ́ gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbọ́, méjì lára àwọn aráàlú ni wọ́n gbọ́ pé wọ́n ti pàdánù ẹ̀mí wọn látàrí ìkọlù ọ̀hún. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ní àwọn agbègbè ọ̀hún ni wọ́n ti ń da omi àlàáfíà agbègbè náà rú kó tó di pé àwọn ọmọ iléeṣẹ́ ológun gba ìtanilólobó, ṣùgbọ́n wọ́n padà kó sínú ìkẹ́kùn pẹyẹpẹyẹ àwọn agbébọn lójú ọ̀nà láìròtẹ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti wá ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó bani lẹ́rù tó sì burú jáì, kódà wọ́n tún jó ọkọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun méjì níná. Ṣùgbọ́n títí tó fi di àsìkò tá à ń kó ìròyìn yìí jọ, kò tíì sí àtẹ̀jáde kankan látọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tí ọ̀rọ̀ náà kàn.